Iyá Àgbà. Yes. This is the money for you. Sọ̀wédowó nìyẹn o. Don't let your dad carry or your mom. Má jẹ́ kí bàbá ẹ àti màmá ẹ gbà lọ́wọ́ ẹ. Sọ̀wédowó lọ fún yẹn o. Kí lẹ kó sọ fún wọn? Ẹ ṣé. Ẹ ṣé. O lè sọ fún ẹ pé mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Kò tọ́pẹ́ o. Ó yá kúnlẹ̀, wá kúnlẹ̀, lọ kúnlẹ̀ fún màmá àgbà. Kí lẹ kó sọ? Sọ pé ẹ ṣé o. Ẹ ṣé o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Kó máa ṣe dáadáa o. Ṣó ti gbọ́? Kó máa ṣe dáadáa o. Ó ti gbọ́. Ó yá kọrin fún Iyá Àgbà, kọrin abẹ́ igi fún Iyá Àgbà, ó yá. Wà bẹ̀rẹ̀. Igi òrombó. Ó yá kọ fún màmá. Níbẹ̀ lágbẹ̀ ń ṣeré wa, inú wa dùn, ara wa yá, abẹ́ igi òrombó. Ó yá kọ títí ẹ, ó yá kọ fún màmá. Wà bẹ̀ igi òrombó. Ibẹ̀ wà bẹ̀ ṣeré wa, inú wa dùn, àwa wa yá, wà bẹ̀ igi òrombó. Ẹ kàtọ́ ẹ fún Iyánu o. Sọ pé ẹ ṣé o màmá. Ẹ ṣé o bàbá.